káàbọ̀ sí Ka Ìwé pẹ̀lú èmi Àmọ̀kẹ́ ọmọ bàbá Abílé Onílù níbi tá a ti ń ka ìwé ìtàn ìgbésí ayé mi Ṣẹ̀gilọlá ẹlẹ́yinjú ẹ̀gẹ́ ẹlẹ́gbẹ̀rún ọ̀gọ̀ láyé. Tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ káàbọ̀. Ẹ̀yin tí a ti jọ ń ka ìwé yìí bọ̀ látẹ̀yìn, ẹ wá nǹkan fìdílé o. Ẹ jẹ́ àtẹ̀síwájú níbi tá a ti dánu dúró lọ́sẹ̀ tó kọjá. Ojú ewé keje náà la ṣì wà, apá kẹta, ẹ mọ ọba mi bọ̀. Ohun kìíní tí àyọkán ọ̀rẹ́ mi kọ́ mi láti béèrè lọ́wọ́ ọmọkùnrin náà ni pé bí ó bá múra láti gbé mi ní arédè tàbí òun kàn fẹ́ láti mú mi sílẹ̀ ṣápálá lásán bí ìyàwó rẹ̀ ni. Nígbà tí mo ṣe irúfẹ́ ìbéèrè yìí lọ́wọ́ ọmọkùnrin náà, ẹni tí mo padà mọ orúkọ rẹ̀ níkẹyìn pé Sànyà ni orúkọ rẹ̀ ń jẹ́. Sànyà sọ fún mi pé èèwọ̀ ni arédè gbígbé ń ṣe ní ìdílé àwọn, ṣùgbọ́n àwọn ẹbí òun múra tán láti ṣe gbogbo ìdáná nípa ti ọ̀nà àṣà ìgbéyàwó ti ilẹ̀ wa. Bí ó tilẹ̀ jẹ́ pé ìyá mi kò bá bàbá mi gbé ìyàwó arédè pọ̀, ṣùgbọ́n ìdùnnú ọkàn tèmi ni láti ti òrùka arédè bọ ọwọ́ mi nínú ayé mi. Àti pé ìfẹ́ ọkàn mi pẹ̀lú sì ni pé èmi nìkan mo fẹ́ jẹ́ ìyàwó fún ọmọkùnrin kọ́kùnrin tí mo bá gba ọ̀jẹ̀gẹ́ fún láti fẹ́ gẹ́gẹ́ bí ọkọ. Èmi mọ̀ dájú pé èmi kò ní fẹ́ Sànyà lọ́kọ. Ṣùgbọ́n síbẹ̀ náà, èmi kò sọ èyí jáde láti ẹnu mi fún ọmọkùnrin náà gbọ́ nítorí pé mo fẹ́ tán láti gba owó díẹ̀ ní ọwọ́ rẹ̀ ni. Iṣẹ́ akọ̀wé tó ń ta ọjà nínú ṣọ́ọ̀bù àwọn òyìnbó oníṣòwò ni Sànyà ń ṣe. Àwọn oríṣiríṣi aṣọ àrán olówó iyebíye pẹ̀lú àwọn gèlè ṣẹ̀dá tí àwọn ọmọbìnrin wúńdíá nígbà náà fi ń lo ìgbà ni ó ń bẹ nínú ṣọ́ọ̀bù Sànyà tí ń ṣiṣẹ́. Èyí ló mú èmi Ṣẹ̀gilọlá láti gba ọ̀jẹ̀gẹ́ ẹ̀tàn fún Sànyà pé èmi yóò ṣe ìyàwó rẹ̀ bó bá jẹ́ pé yóò ṣe ìtọ́jú mi láì tilẹ̀ ní ti òrùka arédè bọ̀ mí lọ́wọ́. Kò ju oṣù kan lọ tí ọ̀rọ̀ èmi pẹ̀lú Sànyà ń wọ̀ lọ ni Sànyà pè mí níbẹ̀rẹ̀ tí ó sọ fún mi pé òun fẹ́ kí àwọn ẹbí òun wá rí ìyá mi nípa ọ̀rọ̀ tí ó ń bẹ láàrin èmi pẹ̀lú òun. Ṣùgbọ́n mo sọ fún Sànyà pé yóò tó oṣù mẹ́ta gbangba tí a bá ti ń bá ara wa lò pọ̀ kí èmi tó lè gba ọ̀jẹ̀gẹ́ pé kí àwọn ẹbí rẹ̀ tó wá rí ìyá mi o. Ẹ̀yin olólùfẹ́ mi, níbi ládàánú dúró sí nínú ìwé wa tó bá tún lọ́sẹ̀ tó ń bọ̀, a mọ̀ tẹ̀síwájú. Ẹ dákun, ẹ bá wa pín fọ́nrán yìí kí àwa tí a jọ ń ka ìwé yìí kí a lè pọ̀ sí nítorí ẹ̀kọ́ pọ̀ tá a kọ́ nínú ìtàn ìgbésí ayé mi Ṣẹ̀gilọlá ẹlẹ́yinjú ẹ̀gẹ́ ẹlẹ́gbẹ̀rún ọ̀kọ̀ láyé. Àmọ̀kẹ́ ọmọ bàbá Abílé Onílù yín náà ni. Ire o.